Orúkọ mi ni Yeye Bola Osho Mogaji. Èmi ni Beere Olisa tuntun, Beere Olisa Oguja. Àwa joyè ń bí lẹ́ni. Àwa kí bàbá wa Olisa Adéwà gbadé. Àwa ṣe ayẹyẹ Iwuye. Àwa ṣe ayẹyẹ ìjáde Ìlétẹ̀. So a dẹ̀ máa ṣe Iwuye lẹ́ni. So à ń lọ síbi tá ti máa ṣe ayẹyẹ ńsìn. Àwa gba adé agboolé wa, ìdílé Mátùlùkò. Àwa ni Beere kan. Inú mi dùn gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán wá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olisa Oguja, Aláìlúwà Abdulrasheed Adéoyè Adésanya Adémokù II. A dúpẹ́ lọ́wọ́ wọn ṣeun fún àdúrótì. So mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ àwọn àtẹ̀bí tán dúró tì mí. A dúpẹ́ fún gbogbo yín tẹ́ wá o, gbogbo ẹni tẹ́ wá grace occasion mi o. Ẹ ṣé mo dúpẹ́ o, tẹ́ wá síbi Iwuye mi. Mo dúpẹ́ fún yín. Àbùdíní tó lókun àbùdíní tó lọ́sà o, gbogbo bí tẹ́ ti mú owó tẹ́ fi wá ṣe gbogbo ayẹyẹ pẹ̀lú mi. Ọlọ́run á bùkún yín o. Ẹ ṣé mo dúpẹ́ o, Adélé Báre o, Àrìnàkórè, Àkòyà ibi o. Bẹ́ẹ̀ ṣe wá láyọ̀, ẹ̀dẹ́lẹ̀ yín láyọ̀ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ jọ̀ọ́ ẹ fi àsìkò yìí kí gbogbo dédé ọmọ Ìjẹ̀bú nílé lóko ẹ kí wọ́n fọ ẹwẹ̀só dédé ọmọ Ìjẹ̀bú, dédé ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú, mo kí wọn o. Ẹ ṣé o. Ẹ kú palẹ̀mọ́ ọdún o, a kú palẹ̀mọ́ ọdún Iléyá, ẹ kú palẹ̀mọ́ ojúde ọba o. Ojúde gbogbo àbáwá láyọ̀ o. Ẹ ṣé o, arówó fi ṣe o. Ẹ ṣeun. Àmín àṣẹ yìí mi. Ẹ ṣeun gan màmá. Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti oyè tẹ́ ń jẹ lọ́jọ́ tó. Yeye Bola Osho Mogaji, Beere Olisa Oguja of Ijebu land. Bàbá mi tó kúrò lóye àti sànyà o. Adétọ́yà ò ní ìsàyí. Ọkọ màmá mi tó jẹ́ Kúdìrá àtòrí àdúgbẹ́dúgbẹ́ lọ́wọ́ òní ìsàgbàgbà wọlé. Wọ́n wà lórí ẹgbẹ́jẹ́, wọ́n wà lórí ẹgbẹ́jẹ́. Wọ́n ní wọ́n wà lórí ẹgbẹ́jẹ́, wọ́n wà lórí agbára. Àmàdúpẹ́ lọ́wọ́ Adésanya o. Ọkọ̀ Kúdìrá tuntun ní Adésanya. Adépẹ́ lórí ẹ̀ o, ìsàgbàbà. Adésanya ọkọ̀ Kúdìrá tu. Mama,
ọmọ bá túnde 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 máa wò lè túnde máa wò lè máa gbọ́ bí ẹ̀jẹ̀ mú. ọ̀nà ọ̀rẹ́ túnde àti wà tipẹ́tipẹ́ látàrí aláàlú wọn lẹ́rẹ́ pẹ́pẹ́. Yẹ́bí sí àdáhùn kọ́ ya. Fọláṣadé mi bèbí máa wò ní òrékèlè bá ṣáàtì. Òrékèlè bá ṣáàtì. Yẹ́bí sí àdáhùn kọ́ ya. Aláyélúwà máa wò lẹ́rẹ́ àti bèbí lọ. Ẹni ṣe mọ̀nà rẹ̀ o. Ọkà ìbá múlò kejì ayá bàbá yẹ́sù sí ọ̀gbọ́n ọ̀pẹ̀yà ọ̀gbọ́n ọ̀pẹ̀yà ọ̀gbọ́n ọ̀pẹ̀yà ọ̀gbọ́n ọ̀pẹ̀yà. Èdè ńlá ń jòyè Beere Oguja ẹni òdùnkó gbọ́dọ̀ rí ẹni òdùnkó gbọ́dọ̀ sọ. Túndé ẹ̀ka múlẹ̀ máa bá ẹ̀ka múlẹ̀ máa yọ̀bá. Ó ṣe pé dọ́kítà àkókò mi. Àwọn eléyìí. Orúkọ tèmi ni His Spiritual Majesty HSM Tajudeen Adegbemi Adegbenro Bello the Enishemu Leguru Elu of Ijebu land Fẹ̀sọ̀gbadé Ojúrí 1. Nǹkan tá à ń ṣe níbí báyìí lọ́jọ́ òní nílùú Ìjẹ̀bú Òde òun ni Beere Olisa bẹ́ẹ̀ ni Beere Olisa Oguja Oguja Mieru ó ru gbogbo orígun mẹ́rin Ìjẹ̀bú kò wọ́ lọ́rùn ó ru lọ́sàn-án ó ru lóru kò wọ́ lọ́rùn Oguja ni wọ́n fi Yeye Bola Osho Mogaji tí wọ́n fi jẹ Beere Oguja láti ìdílé Mátùlúkò bẹ́ẹ̀ ni láti ìdílé Mátùlúkò ni wọ́n ti fi wọ́n jẹ Beere Oguja báyìí. Àwọn tí wọ́n ń jẹ Olisa ní ìlú Ìjẹ̀bú Òde wọ́n pọ̀ rẹpẹtẹ. Ìdílé méje ní ń jẹ Olisa ní ìlú Ìjẹ̀bú Òde. Ọ̀dọ̀ àwọn Mátùlúkò wúnàmọ́ àwọn ni wọ́n pín Beere yìí sí. Wọ́n wá foríkorí náà fi kùlùkù ni wọ́n wá sọ wípé Yeye Bola Mogaji tó tún jẹ́ Yeye àbíyè Légùrù wípé òun ni ẹni tí àwọn fẹ́ fún ní oyè Beere Olisa yìí. Bí báyìí Ìjẹ̀bú Òde la wà báyìí adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ àṣà apẹ́ lẹ́nu kése fún Beere Oguja Olisa ti gbogbo ìlú Ìjẹ̀bú Òde fún ti gbogbo akilẹ̀ Ìjẹ̀bú. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣe nǹkan orúkọ ilé kan sí àti bí ẹ ṣe jẹ́. Orúkọ mi ni His Spiritual Majesty HSM Tajudeen Adegbemi Adegbenro Bello the Enishemu Leguru Elu of Ijebu land Fẹ̀sọ̀gbadé Ojúrí 1. Ẹ ṣé púpọ̀ mo dúpẹ́. Orúkọ tèmi ni Adémọ́rẹ́nikẹ́ Yeye Olókun Légùrù Ìyálóde Ìṣẹ̀ṣe Ogun State. Èmi ni ọba obìnrin aládé odò olúwẹ̀rí ìṣẹ̀ǹbáyé àgbáyé. Wọ́n ṣe ìwúyè ní èní fún Yèyé Ajé Olókun. Wọ́n jẹ Beere Olisa tó jẹ́ oyè tí àkọ́bí ọmọ obìnrin tó máa ń jẹ nílùú Ìjẹ̀bú àti níbikíbi. Ìmọ̀ràn tí mo lè gba àwọn ènìyàn nípa oyè ìbílẹ̀ yìí ni wípé oyè yìí àṣà àti ìṣe wa ni a fi ń gbé lárugẹ. Nítorí pé bí wọ́n ṣe ń fún wa ní oyè ó ń gbé àṣà àti ìṣe wa ní arugẹ. Nítorí pé ìṣẹ̀ṣe jẹ́ ohun tí ó da tí ó ṣe rí láwùjọ òun ní àṣà àti ìṣe. So oyè tó ń fún wa yìí ó jẹ́ kí inú èèyàn òun ni ó ń jẹ́ kí inú wa máa dùn pé àṣà àti ìṣe wa ó sì dúró síbẹ̀. Ẹ ṣe nǹkan màmá a tún gbọ́ wípé àwọn ọmọ yín méjì kan tó jẹ́ bí ìbejì wípé àwọn náà jẹ oyè tó jẹ́ oyè ìbílẹ̀. Oyè wo ni wọ́n jẹ? Oyè àkọ́kọ́ tí wọ́n jẹ ni oyè Olókun ni wọ́n jẹ. Ìkan jẹ Táyé jẹ Olókun
Légùrù Ìjẹ̀bú land. Kẹ́hìndé jẹ́ ọmọ olókun. Bẹ́ẹ̀ ni oyè ìṣẹ̀ṣe ni, nǹkan ìṣẹ̀ṣe ni. Àwọn gangan ìṣẹ̀ṣe ni wọ́n gẹ́gẹ́ bí ìbejì. Wọ́n tún wá jẹ oyè tó jẹ́ tó bá nǹkan tí wọ́n bá wáyé mu. So eléyìí jẹ́ kí mo fẹ́ kí oyè kó máa ń wù àwọn ọmọ kéékèèké jẹ kí wọ́n lè mọ̀ pé nǹkan tí ó dáa ni. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun gan màmá iye tẹ́tí ti sọ òun ló ń jẹ́ ògidì ọ̀rọ̀ nítorí pé tí wọ́n bá ti fi ọmọ jẹ oyè ó ti fi hàn wípé kó lè mọ ibi tóun ti wá kó lè mọ̀ wípé òun ibi báyìí lòun ti wá owó ń ṣe òyìnbó ọmọ Yorùbá lòun ọmọ bíbí jíire òun lòun nítorí pé ó ti gba oyè ìbílẹ̀ ó ti gbà láti kékeré. Mo ṣàdúrà fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire lápapọ̀ wípé àṣà àti ìṣe wa ò ní bàjẹ́ o, àṣà àti ìṣe wa á túbọ̀ máa tẹ̀síwájú, gbogbo tí a bá nawọ́ sí a máa rí bá, gbogbo tí a bá ń fẹ́ a máa tó gbogbo wa lọ́wọ́ o, inú gbogbo wa dùn. Mo wá ṣàdúrà fún Yeye Mogaji, mo fi àsìkò yìí ṣàdúrà fún wọn pé oyè tí wọ́n jẹ náà oyè náà àmọ́ rí o, oyè náà àmọ́ wọn lórí, inú wọn á dẹ̀ dùn lẹ́yìn oyè náà, gbogbo tí wọ́n fi àtò wọn lọ́wọ́ o, wọn ò dẹ̀ ní ṣìṣe o, lágbára àwọn alálẹ̀, lágbára gbogbo igbarúmalẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Orúkọ ilé ẹ̀kọ́ àti bí ẹ ṣe jẹ́? Orúkọ tèmi ni Yèyé Olókun Légùrù. Orúkọ mi náà tún ni Yèyé ọba obìnrin ìṣẹ̀ǹbáyé Olókun ìṣẹ̀ǹbáyé. Èmi náà tún ni ìyálóde ní Ogun State ní Tìlétò. Ẹ̀sùn náà tí béèrè bá kú àbà. Kábíyèsí kò jẹ́ Olisa kábíyèsí kò jẹ́ bàbá wa àdìsọ́ ìwọ̀n ìdúrà ní ìbàjẹ́ ìyá rẹ̀ máa lórí òtítọ́ra sí òtítọ́ra ló ti máa kéde kábíyèsí kò jẹ́ Olisa kábíyèsí kò jẹ́ bàbá wa àdìsọ́ ìwọ̀n ìdúrà ní ìbàjẹ́. Àdìsọ́yà bàbá ẹbí ṣẹ́kù ọkọ̀ ìgbà ó ní kí Àdìsọ́yà mi bàbá mi tó fún wa lóye bàbá mi tó fún wa lóye o yẹ díẹ̀ náà. Grand King náà wà lágbè tí yáyé. Ìgbàgbé wà ìdàgbé ti jáde. Fàájì